Ayọ̀lúbísí ní sọ́ọ̀dún o. Ọlábísí Àṣàkẹ́ Ayọ̀lúbísí lóye ìdúnlá wa bá a dúpẹ́ lọ́wọ́ àkọ́dá ayé. Kàrí ọ̀ránú lẹ́yìn aláṣàkẹ́. Olúwa fún mi kí Àṣàkẹ́ ọmọṣù lẹ́ṣà ní mèrè kárí ọ̀ràn ọmọ òbòkun Rémi Ìjẹ̀ṣà mọ́dù ọmọ apá ànàdà. Ọkọ rẹ bí lọ́rọ́ ní sọ̀rọ̀ lèdè fi wá dé o. Ọlábísí Kọ́lápọ̀ ló ní wá bá ń káyà mi, èjìká mi, olólùfẹ́ mi egungun àmì ti ń sọdún. Ayẹ̀rìn mojí ọmọ Sàájà ní pópó olówé. Ẹlẹ́rìn ni wọ́n nílé àwọn ọkọ rẹ̀ mọ̀dú ọmọ apọ̀ ọlẹ́rìn nílé Abíówé. Lónìí wọ́n mọ̀ kí ọ, wọ́n tọ̀ gẹ́gẹ́ bọ́ọ̀dé lé àwọn bàbá rẹ̀ wọ́n sì mọ̀ ṣàdúrà fún ọ. Ó mọ̀ pájọ kí akéwì lèmi jẹ́ èmi gangan tún lò ní bàǹtẹ̀ ọ̀rọ̀. Olúwa fún mi kẹ́ máa sọ wípé ibi tí mo là kọjá làwọn kan gbà bẹ́ẹ̀ sọdá. Oúnjẹ tó mára mi dán làwọn kan jẹ tẹ̀ mí bọ́. Ohun tó jẹ́ bàbàrà fún wọn ló fi ìṣàràfẹ́ mi torí mo ráàánú gbà ní. Torí mo ráàánú gbà ní. Ọba kọ́dáyé o, ọba kọ́dáyé àṣẹ̀dá ọ̀run paríparí ọlọ́ba tí parí ọlá sínú ọlá fẹ́mi tó lọ́la. Kábíyèsí ọba nílá ọba nílá ọba ńlá tí sòun ńlá nínú ọlá ńlá. Ọba tí ìjòkú jáde nínú àlàyé, ọba tí ìyá àlàyé jáde kúrò nínú òkú ńlá wa àdúpẹ́ fún. Adúpẹ́ torí Olúwa fún mi kí Àṣàkẹ́ ayọ̀ ọmọkànyè tẹ́ ẹ̀ dá sí tìletìle. Àṣàkẹ́ dákun mọ́ dúpẹ́ lọ́wọ́ Olódùmarè ọba. Ọmọ òkú mọ́ lọ́wọ́, ọkọ òkú mọ́ lórí, iṣẹ́ rẹ̀ ò di iṣẹ́, ilé rẹ̀ ò dáwọ́rọ̀ mọ́ dúpẹ́ lọ́wọ́ ọba dáníwálé ayé. Dèbórà Olúwa fún mi kẹ́dákun tẹ́wọ̀ àdúrà kó sáàmì kó gbẹ́tọ̀ àmì mi. Òní báráyé ṣe tí òní bá wọn ṣerú ayé. Ìbẹ̀rẹ̀ oore, ìbẹ̀rẹ̀ ayọ̀, ìbẹ̀rẹ̀ dùnú lọ́pọ̀lọpọ̀ lọ́dún eléyìí yóò mọ̀ jẹ́. Òní bá wọn fọlápìtàn nílé ayé. Òní dàgbẹ́gbìn bí ìtì ọ̀gẹ̀dẹ̀. Láti Ẹlẹ́dùmarè ìwọ òní dàgbẹ́gbìn bí iṣu. Wọ́n ní tó bá kù dẹ̀dẹ̀ kọ́ ọmọ lórí ó jìn sí kòtò nílé ayé ń bì. Níṣẹ́ ni mọ̀nàmọ́ná ṣiṣẹ́ mọ́lẹ̀ o. Abẹ́rẹ́ rẹ̀ yóò lọ kọ́nà òkun tó di láti Ẹlẹ́dùmarè ọba. Ọmọ bá wọn gẹ́lẹ́ ayé ṣe rere. Èrà yóò nira ọ́ débi tí ó ta ọ́ ayọ̀rí òdìdí bàjẹ́ títí ayé. Èrè tó rí ń lọ́lọ́jà ń jẹ. Kọ́ríjì ò jèrè ara rẹ̀, kò jèrè ọkọ rẹ̀, kò sì jèrè àwọn ọmọ tó bí. Àárín wa àtọlọ́wọ́ rírì ó wà ní dàrú láéláé. Mo sọdẹ mi ò sì ní gbà sọ ọmọ yín lọ́wọ́. Tó bá wá di níwòyí àmọ́dún kọ́. Àlékún ní gbogbo nǹkan rí ó mọ̀ jẹ́. Láti Ẹlẹ́dùmarè ọba Àṣàkẹ́ ò nídẹ̀ ní àríbúsẹ́kùn. Bàbá wá di ilé àwọn bàbá rẹ̀ Àṣàkẹ́ mo forí balẹ̀ lẹ́yìn. Ó sùn lẹ́sà níṣẹ́lẹ̀ àwọn bàbá tó bí ọlọ́mọ. Ẹ wọ̀ wá níyàn ọmọ òkun Rémi ọmọ àpáta pìrì tí ń para rẹ̀ lájú wọn. Ọmọ níyàn funfun tó níyàn o. Ọmọ níyàn funfun ọbẹ̀ ń dùn yùngbàyùngbà. Ọbẹ̀ ń dùn yùngbàyùngbà nílé àwọn bàbá rẹ̀. Ẹ̀yin lọmọ jíjẹ̀tẹ̀ wẹ̀ kó òru sí là. Ọmọ jíjẹ̀tẹ̀ wẹ̀ là á máa lásọ. Ìjẹ̀ṣà ní ṣẹlẹ̀ o. Òṣèré níyàn ọmọ lóbì kan wọ́wọ́ sí wọn. Òṣèré níyàn ọmọ lóbì kan wọ́wọ́ sí wọ̀. Wọ́n lóbì tó bá fẹ́ tẹ́ni níwọ̀ ṣàkó ẹni ọmọ òbí tí ò fẹ́ tẹ́ni àwọ̀ sínú gbórere. Ọmọ ẹranko burúkú alẹ́ rọ̀ mú jẹ nílé Ìjẹ̀ṣà bẹ́ẹ̀ ni mo nílẹ̀ òbí. Èmi mọ bí agbẹ́gì Ìjẹ̀ṣà bẹ́ẹ̀ ní ti fi yọ bí lápò. Mo mọ bí wọ́n ṣe ń kí àwọn bàbá tẹ̀yìn tó fi ń yọ kóńdó sí ni. Tó bá wá sọ báyìí ná. Tó ń pè Ìjẹ̀ṣà òṣèré ọmọ nílẹ̀ òbí. Ọmọ ẹlẹ́ni àtẹ̀ká, ọmọ ẹlẹ́ni ẹ̀wẹ́lẹ́ bàbá tẹ̀yìn a máa fún ni lówó wọn a máa fún ni lóúnjẹ. Tó bá tún wá sọ báyìí pé tọ́ní Ìjẹ̀ṣà Oriki ìsáná lẹ́lẹ́rú ọwá tí múná rògbò. Wọn a máa yọ kóńdó, wọn a sì máa yọ kù mọ́ sí ni. Ẹ̀yin lọmọ bẹ́ẹ̀ bá jáwé kan ẹgbàá á ni. Wọ́n ní bẹ́ẹ̀ já méjì ẹgbàá méjì, bẹ́ẹ̀ já mẹ́ta ẹgbàá mẹ́ta, bẹ́ẹ̀ já mẹ́rin ẹgbàá mẹ́rin, bẹ́ẹ̀ já márùn ẹgbàá márùn, bẹ́ẹ̀ já mẹ́fà ẹgbàá mẹ́fà, bẹ́ẹ̀ já méje ẹgbàáje, bẹ́ẹ̀ já mẹ́jọ ẹgbàájọ, bẹ́ẹ̀ bá já mẹ́sàn-án ẹgbàá mẹ́sàn-án ni. Ìjẹ̀ṣà tó já mẹ́wàá ẹbí ló ṣẹ̀rú ọwá. Tẹ́mi bá ń rẹ̀lẹ̀ àwọn bàbá tẹ̀yìn gbogbo ẹ̀ ló yẹ mí dáadáa. Màmá rẹ̀
jọ̀bọ̀ ọ̀rọ̀. ìmọ̀ràn tá a bá nìkan dà wọ́n lórí asán ní jásí. ọmọ wágùn wá ní ẹ̀mọ́ wẹ̀rìn ìrojú ogun. èèyàn tí ó wẹ̀rìn ìrojú ogun wá ní ẹ̀wá kó dẹ̀ kẹwọ́ fà bàbà kẹwọ́ gan àti òrò àti ṣòro tó fi ń kú mọ́ lójú oorun. ẹni ìmọ̀jẹ́ bá fọ́ bàbí ò bá lóyún wọn lọ́mọ tán lára olúwa rẹ̀ ọmọ ń bẹ lára Àṣàkẹ́. mo lọ́mọ ń bẹ lára Àṣàkẹ́ ló fi fìrè òun àrà tọmọ abíówé lọ́ọ̀rẹ́ kàǹkà. aláṣàkẹ́ òkú ọdún rí òní mo kí ọkọ àṣeyẹ. aláṣẹ Debi collection àmọ́ tó kárí ayé. gbogbo aṣọ tẹ́ ẹ bá ti fẹ́ tó jẹ́ latest tó jọjú ẹ má wulẹ̀ rìn jìnnà mọ́ o. Debi collection àmọ́ ni ẹ mọ̀ bọ̀ wá. quality at affordable prices ní tiwọn nílé ìtajà wọn. èmi jíṣẹ́ fẹ́ tán lóde tòní wọ́n mọ̀ fèsì lọ. ẹ mọ̀ pé kíkí ológun ló yàtọ̀ sí tẹyẹkẹyẹ nínú igbó. ó kàn lè jọra wọn ni mo lójú ra wọn lọ àjọ kí akéwì lèmi jẹ́. èmi làbílà kí àjọ kí ọmọ kékeré ọ̀hún tó ní bàǹtẹ̀ ọ̀rọ̀. ẹgbẹ́ alákẹ́ ní sẹ́lẹ̀ àwọn bàbá tèmi báyìí sí bá wà lẹ́rìí jogún ọ̀la. ìrẹ́lódé tòní mo lọ́díjọ́ mi ọjọ́ olóore.